Ọ̀tọ̀ lẹ̀kọ́ ilé, ọ̀tọ̀ ní ẹ̀kọ́ ìwé. Àpẹẹrẹ òbí ni àwọn ọmọ ń wò. Ọ̀tọ̀ lẹ̀kọ́ ilé, ọ̀tọ̀ ní ẹ̀kọ́ ìwé o. Àpẹẹrẹ òbí ni àwọn ọmọ ń wò. Gbogbo ohun tí òbí bá ṣe níṣojú wa, làwa gbà wípé ó tọ́ ohun tí. In the recent time past, we have started talking about living a life of covenant. Living a life of covenant with God. Baba Abraham, today we are still calling him father of faith because he lived a life of covenant with God. King David, his dynasty is still on in Israel till today because he had a covenant with God. Job had covenant with God. We have seen many people that live a life of covenant with God. Moses had lived a life of covenant with God. And the blessing therein is that God keeps his covenant no matter what happens. The moment the Lord says yes, he will never say no again. He's a covenant keeping God. Now we've been talking about how do a youth that is growing, that have future, how do you live a covenant life that will keep you in the covenant of God, that will establish you, and the purpose of God in your life will come to pass. We've been talking about this in the recent time, and you will agree with me that God told us in the book of Psalm chapter 50 verse 5 that bring to me my saints that enter into covenant with me with sacrifice. In another word, there is a way you can enter into God's covenant by giving particular sacrifices. And we've been looking at what are those sacrifices that we need to give in order to enter into God's covenant. Shall we pray? Baba, we are grateful for another day. We want to appreciate you, Father, for making this day a reality again to continue our discourse. Baba, I pray you speak through me and bless your children through me. In Jesus' mighty name we have prayed. Amen. A ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lórí ìgbé ayé èyí tí ó mú májẹ̀mú Ọlọ́run dání. Pé tí èèyàn bá ń gbé ìgbé ayé májẹ̀mú, a rí pé òun ńlá ni nítorí pé Ọlọ́run yìí dá májẹ̀mú. Ohun tó Ọlọ́run bá ti sọ yóò mú ṣẹ ni. Ìdí nìyí tí a fi sọ pé ọ̀dọ́ tó ń dàgbà, ọ̀dọ́ tó lọ́jọ́ ọ̀la, wá ọ̀nà láti bá Ọlọ́run wọ májẹ̀mú nítorí pé Ọlọ́run yìí dá májẹ̀mú rẹ̀. Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbùkún tó wà nínú májẹ̀mú. Bàbá Abraham lónìí a sì ń sọ̀rọ̀ májẹ̀mú àti Abraham ní pẹ̀lú Ọlọ́run. A ń sọ̀rọ̀ ti Dáfídì. Tẹ́ bá dé Ísírẹ́lì lónìí, àwọn ìran Dáfídì ló sì ń jọba níbẹ̀. A rí wípé ní ìgbésí ayé Mósè, ní ìgbésí ayé Jósẹ́fù, ẹ rí pé àwọn ìwọ̀n bá Ọlọ́run wọ májẹ̀mú. Inú Ọlọ́run dẹ̀ mú májẹ̀mú rẹ̀, ó dẹ̀ mú ṣẹ nínú ayé wọn. Tó ní ìwọ gẹ́gẹ́ bí ọ̀dọ́, ohun tó lè ṣe káyé rẹ̀ dára, ohun tó lè ṣe kó soríire, ohun tó lè ṣe kó mọ̀ kábàámọ̀ kó wálé ayé, ohun tó lè ṣe kí káyé mọ̀ ṣẹ́gun rẹ, kó mọ̀ rà máyé, kó dùn ayé mọ̀ gbé ọ lọ, ó ní pé kó wọnú májẹ̀mú Ọlọ́run lọ. Ẹnikẹ́ni tó bá ti wọnú májẹ̀mú Ọlọ́run lọ, ó ti parí o, ó ti soríire ni o. Láfi sọ pé kí ni àwọn nǹkan tá a lè ṣe tá a lè fi wọ májẹ̀mú Ọlọ́run. Ọlọ́run fi àṣírí kan hàn wá nínú ìwé orin Dáfídì, orin 50 ẹsẹ̀ 5 rẹ̀. Ó ní kó àwọn ènìyàn mímọ́ mi jọ pọ̀ sí ọ̀dọ̀ mi, àwọn tó fi ẹbọ bá mi dá májẹ̀mú. In other words, a lè fi ẹbọ bá Ọlọ́run dá májẹ̀mú. A dẹ̀ wá wò kí ni àwọn ẹbọ wọ̀nyí ó láti bẹ̀rẹ̀ sí gbéyẹ̀wò láti bí ọ̀sẹ̀ bí mélòó kan sẹ́yìn nísìn. Àwọn ẹbọ tí ọ̀dọ́ lè fi bá Ọlọ́run dá májẹ̀mú, àwọn ẹbọ tí ènìyàn lè fi bá Ọlọ́run dá májẹ̀mú, àwọn nǹkan tá a lè ṣe tó máa wọnú májẹ̀mú Ọlọ́run. Tó ṣe pé yàtọ̀ o mọ̀ pé o ṣe o, àbó mọ̀ pé o ṣe o, tó bá ti ṣe o wọnú májẹ̀mú. Àwọn nǹkan wọ̀nyí ó láti bẹ̀rẹ̀ sí gbéyẹ̀wò ní ọlọ́kan òjọ̀ kan. Tẹ́ bá rántí, àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kéèyàn ṣe ìgbọràn sí Ọlọ́run.
lẹ́yìn ìgbà tá a sọ ti ìgbọ́ràn tán la tún sọ ti àánú, lẹ́yìn ìgbà tá a sọ ti àánú tán la tún sọ ti òtítọ́. Àwọn nǹkan mẹ́ta tá a ti sọ̀rọ̀ lé lórí nìwọ̀nyí o. Ẹ sọ fún mi, ẹnikẹ́ni tí ó bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ó dá mi lójú wípé Ọlọ́run ní tí ẹ̀yin bá gbọ́ ọ̀rọ̀ mi tí ẹ bá sì tẹ̀lé, ó ní ẹ ó jẹ́ ohun ayọ̀. In other words, you will become a peculiar treasure for God because you are obeying God. Because you are obeying God, the Lord will show you His secret. Because you are obeying God, the Lord will prosper you. Because you are obeying God, the Lord will count you to be among the righteous. Àwọn májẹ̀mú tó bá títẹ̀lé òfin Ọlọ́run lọ níwọ̀nyí. Bákan náà ni ó sọ fún wa, ó ní má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. Ó ní so wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wàhálà àyà rẹ. Ó ní nígbà náà ni ìwọ yóò rí ojú rere àti ọ̀nà rere níwájú Olúwa àti ènìyàn. In other words, májẹ̀mú ojú rere, májẹ̀mú ọ̀nà rere ó ń bẹ nínú àánú àti òtítọ́. Ọmọ Ọlọ́run tí ó bá lè rọ́jú sí ẹbọ òtítọ́, ọmọ Ọlọ́run tó bá lè rọ́jú sí ẹbọ àánú, ó ti wọnú májẹ̀mú ojú rere àti ọ̀nà rere níwájú Olúwa àti ènìyàn. Today we want to continue. What are other sacrifices that God is expecting from us that will take us into His covenant? You know, when we've been talking from the book of Proverbs chapter 3, and that is where we are continuing again today. We have seen verse 1 to 4. So today we are continuing with verse 5 that says, trust in the Lord with all thy heart and lean not on thy own understanding. You see, when we trust in the Lord with all our heart, what are the covenants that will take us into? Number one, he says, blessed are they that trusted in the Lord, that they shall be like Mount Zion that cannot be moved but endureth forever. In another word, the Lord will establish you. If you can trust in the Lord, you are trusting God for establishment. The Lord God Almighty will make sure He stands by you, and nobody will be able to undo you. That is one. In the book of Isaiah chapter 26 verse 3, He said the Lord will keep you in perfect peace. Because you trusted in Him, because you rely on Him. So if anybody trusted in the Lord, one of the covenant of the Lord concerning him is that the Lord will keep him in perfect peace. Can you see? You know, today we are having problem. We have fear. You know, we are running helter-skelter. We don't know who loves us. You don't know who cares for us. There are some people we so much trusted. At the end of the day, they are looking for our lives. They want to poison us. They want to kill us. They want to use our life for ritual. I have a good news for you. And the good news is that when you trust in the Lord, the Lord will establish you. Nobody can remove you. That is one. Then number two, the Lord will keep you in perfect peace. The Lord will keep you in perfect peace because you trusted in Him. Because you trusted in Him. He said, trust in the Lord with all your heart. Trust in the Lord with all your heart. And do not lean on your own understanding. There are times you think you know better. There are times you think you know the best way to go. There are times you think, okay, let me follow A or let me follow B. I want you to know that those that trust in the Lord, those that put their trust in the Lord, the Bible says they cannot be moved. They cannot be moved. And even say, blessed are they who put their trust in Him. He said, the Lord is good. And say, blessed is he that put their trust in Him. So there's a blessing in trusting in the Lord. We can see that many youths today, they have stopped trusting in the Lord. Many youths today have decided to go diabolical. They want to make money at all costs. And they have forgotten that God is the owner of silver and gold. God is the one that blesses one, and when He blesses, His blessings make it rich and added no sorrow. If you go for blessing in another area, I want you to know today that you are cutting problem, you are cutting sorrow, because the devil will not give you any blessing without adding sorrow to it. And that is the reason why I keep on saying, trust in the Lord, look unto the Lord. He said, they that put their trust in the Lord shall be like Mount Zion. They cannot be removed, but endure forever. And again, the Lord will keep him in perfect peace. Him that trusts in the Lord, because they rely on the Lord. So I want you to know, the moment you can trust in the Lord, you have entered into the covenant of safekeeping.
You have entered into the covenant of peace of the Lord. You have entered into the covenant of God guiding you. And that is one beautiful thing that many people do not know. Ohun tí a gbìyànjú láti sọ òní pé ní ẹsẹ̀ ìkarùn nínú ìwé òwe níbi tá a ti bẹ̀rẹ̀ tẹ́ bá dé ẹsẹ̀ ìkarùn rẹ̀ ó ní fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa má ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa má ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Ṣé ẹ mọ̀ pé ẹbọ kan nìyẹn? Ẹbọ ńláńlá kan ni pé kéèyàn lè gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ẹbọ ńláńlá kan ni kéèyàn lè sinmi lé Ọlọ́run. Ẹbọ ńláńlá kan ni pé kí èèyàn gba Ọlọ́run gbọ́ pé nǹkan tọ́lọ́run sọ rèé o, mo sì mọ̀ pé yóò múṣẹ. A rí ọ̀pọ̀lọpọ̀ ìlérí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè gbàgbọ́. À ń ṣe iyèméjì, tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́? Tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ló lọ́rọ̀. Ọlọ́run tó dẹ̀ sọ̀rọ̀, Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run ó bọ̀wọ̀ fún ọ̀rọ̀ rẹ̀ ju orúkọ rẹ̀ lọ. Tọ́lọ́run bá ti sọ bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ nẹ̀. Tọ́lọ́run bá ti ní bí ó ṣe rí ní bẹ́ẹ̀ náà ni yóò rí. Torí náà inú Ọlọ́run máa ń dùn tí a bá lè gbẹ́kẹ̀lé. Ìdí nìyí ẹnikẹ́ni tó bá lè gbẹ́kẹ̀lé Olúwa ó wọnú májẹ̀mú ni. Inú májẹ̀mú wo la wọ̀? Nínú ìwé Psalm 125 ní ẹsẹ̀ kìíní rẹ̀ ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa wọn ó dàbí òkè Síónì tí ẹnikẹ́ni kò lè sí nídìí bí kò ṣe pé ó kó wà títí láéláé. Torí náà mo ní ìròyìn ayọ̀ kan fún ọ. Tó o bá lè gbẹ́kẹ̀lé Olúwa, Bíbélì sọ pé wàá dàbí òkè Síónì tí ẹnikẹ́ni kò ní lè sí nídìí. Ẹnikẹ́ni kò ní lè sí ọ nídìí. Olúwa yóò fi ìdí rẹ múlẹ̀. Olúwa yóò dúró tì ọ́. Olúwa yóò yí ọ ká. Yóò sì mọ gbèjà rẹ. Oore ọ̀fẹ́ ńláńlá kan nìyí. Ọ̀dọ́ tó ń dàgbà, ọ̀dọ́ tó ń wo ọjọ́ ọ̀la, mo ní kó kọ́ gbẹ́gbẹ́ ṣe ń gbẹ́kẹ̀lé Ọlọ́run. Tó bá sì lè gbẹ́kẹ̀lé, ó ní a ó fi ìdí rẹ múlẹ̀. Ó ní ẹnikẹ́ni kò ní lè sí ọ nídìí. Ó ní wàá wà títí láéláé ni. Ìyẹn nìkan kọ́, tí ẹ bá tún wo inú Àìsáyà orí 26 ẹsẹ̀ 3. Ó ní ìwọ yóò pamọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tí ó gbẹ́kẹ̀lé ọ nítorí tí ó sinmi lé ọ. Torí náà ẹnikẹ́ni tó bá lè gbẹ́kẹ̀lé Olúwa, Olúwa yóò pamọ́ ní àlàáfíà pípé. Mo mọ̀ pé ẹ̀ ń wá àlàáfíà. A rí àlàáfíà mọ́ lónìí. Wàhálà ti dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́. Àwọn tẹ́ ẹ fẹ́ràn ikú yín náà ń wá. Àwọn tẹ́ ẹ fẹ́ràn bọ́n ṣe fi yín ṣòwò náà ń wá. Bí wọ́n ṣe gba nǹkan tó wà lọ́wọ́ yín ni wọ́n wá. Kán lù yín jìbìtì, kán sá lọ, kán sá ti rówó. Ṣùgbọ́n mo ní ìròyìn ayọ̀ kan fún ẹni tó ń gbọ́ mi lónìí wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé Ọlọ́run yóò pamọ́ ní àlàáfíà wípé ọkàn ẹni tí ó sinmi lé, ọkàn ẹni tí ó gbẹ́kẹ̀lé torí pé ó sinmi lé. Torí náà mo fẹ́ kó mọ̀ lónìí pé májẹ̀mú ńlá kan òun ni kéèyàn lè gbẹ́kẹ̀lé Ọlọ́run. Nígbà tí o bá ti lè ẹbọ ńlá ni pé tó bá lè gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó lọ mú ọ wọnú májẹ̀mú àlàáfíà. Tó bá lè gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó lá yóò mú ọ wọnú májẹ̀mú àlàáfíà, májẹ̀mú ìdúrótì, májẹ̀mú ìsòdìyí ọká. Ó ní ẹnikẹ́ni tó wá gbẹ́kẹ̀lé Olúwa, ó ní àwọn májẹ̀mú tí Ọlọ́run yóò gbé wọ̀. Ká mọ́ Olúwa kó ràn wá lọ́wọ́. Ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi, mo wá fẹ́ kó mọ̀ pé o ò lè gbẹ́kẹ̀lé Olúwa láìsí kó bá mọ Ọlọ́run. Ẹni tó bá sì mọ Ọlọ́run, ó tún ní láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Torí ọ̀rọ̀ Ọlọ́run la fi ń gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ó ní nípa gbígbọ́ òun ni ìgbàgbọ́ ṣe ń wá. Ó nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Torí náà mo ní ìròyìn ayọ̀ kan fún ẹni tó ń gbọ́ mi lónìí. Tó o bá ti fàyè rẹ fún Jésù Kristi, ó ní iye àwọn tó gbà, àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ìwọ náà lè di ọmọ Ọlọ́run lónìí. Nígbà tó bá rí ayé rẹ gẹ́gẹ́ bó ti rí, tó rí pé o ti mú kùnkùn nú ẹ̀ṣẹ̀. Ọlọ́run fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ó kàn kórìíra ẹ̀ṣẹ̀ ni. Torí náà ó ní bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ní olóòótọ́ àti olódodo ni òun láti dáríjì wá àti láti wẹ̀ wá nù kúrò ní gbogbo àìṣòdodo wa. Torí náà tó o bá fẹ́ di ọmọ Ọlọ́run lónìí, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Ọlọ́run ò ní gbọ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀. O láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, o láti kọ̀ sílẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kí ó ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́, tó bá kọ̀ sílẹ̀, yóò rí àánú gbà. Kí nìkan tí mo ń gbìyànjú láti sọ fún ọ? Tó bá fẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run, kó o ní àlàáfíà. Tó bá fẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run, k'Ọlọ́run kó dúró tì ọ́ gẹ́gẹ́ bí odi. O ní láti, nǹkan tó ń gbọ́ láti ṣe ni pé o gbọ́dọ̀ kọ́kọ́ fàyè rẹ fún Jésù Kristi náà. Nígbà tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ tán, wà ní Olúwa mo sílẹ̀ kọ ọkàn mi sílẹ̀ fún ọ. Wọnú ọkàn mi wá látòní lọ, mo fàyè mi fún ọmọ gbénú ayé mi látòní lọ. A rí wípé nígbà náà ni o ti kọ́kọ́ wọ májẹ̀mú kẹ́ni nìyẹn. Májẹ̀mú kejì ó ní pé tó bá bẹ̀rẹ̀ sí wá ka ọ̀rọ̀ Ọlọ́run, wà wá bẹ̀rẹ̀ sí rí àwọn àṣírí Ọlọ́run.
ó ní àṣírí Olúwa ló wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Tó náà nǹkan tí mo fi jẹ́ kó mọ̀ ní pé nígbà tí ó bá ti fàyè rẹ̀ fún Jésù tán, ìgbésẹ̀ kejì ni pé kó mọ̀ nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ. Ìgbésẹ̀ kejì ni pé kí o mọ̀ kí ni ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ni àwọn ìlérí tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní rán mi létí kí a jùmọ̀ sọ, ó ní ro ẹjọ́ rẹ ká lè dá ọ láre. Kí ni Ọlọ́run fẹ́ kó rán ọ létí? Ọ̀rọ̀ rẹ̀ ni, àwọn ìlérí rẹ̀ ni, àwọn ìlérí tó ti jẹ́ pé kì í yẹ̀ ni, àwọn ọ̀rọ̀ tó ti sọ eléyìí tí ò lè yí padà ni. Ó jẹ́ kó yé wa, ó ní àwọn tó bá jókòó síbi kọ̀kọ̀ ọ̀gá ògo, ó ní àwọn náà mọ̀ gbé abẹ́ òjìji Olódùmarè. Ìlérí kan leléyìí. Ìjọba tó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ó tún gbé ọwọ́ nu májẹ̀mú, ó tún gbé ọwọ́ májẹ̀mú ìsọdi yí ọká ni. Torí náà tó o bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, yóò àti lè gbọ́ Ọlọ́run gbọ́ yóò nira díẹ̀ o. Nítorí pé Bíbélì sọ pé nípa gbígbọ́ òun ni ìgbàgbọ́ ṣe ń wá, àní nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì púpọ̀ nínú ayé ọmọ Ọlọ́run. Lónìí àráyè kan ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Social media ti gbà á, Facebook ti gbà á, Instagram ti gbà á, WhatsApp ti gbà á. Gbogbo àkókò tó yẹ ká lò fún Ọlọ́run ó là ń lò fún gbogbo àwọn nǹkan mèremère wọ̀nyí. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó yé ọ lónìí wípé àkókò tó lò pẹ̀lú Ọlọ́run àkókò ńlá ni. Yóò mú ọ ríran rí nǹkan Ọlọ́run, yóò mú ọ ríran rí ayé rẹ, yóò mú ọ ríran rí àwọn ètò eléyìí tí yóò tún ayé rẹ ṣe. Torí náà ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó o bá ní Bíbélì dákun lọ rà kan. Tó o bá ní, ó yá lọ mú kó jẹ́ kó mọ̀ ṣe nǹkan tí wà mú lọ́kùnkúndùn. Ó kéré jù lójúmọ́ lo 30 ìṣẹ́jú pẹ̀lú Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀. Ó kéré jù nìyẹn. Tó bá lè lo wákàtí kan, ìbá dára o. Tó bá lè lo wákàtí 2 ìbá tiẹ̀ ti dára púpọ̀. Torí pé nínú rẹ̀ òun ni a ti mọ Ọlọ́run, nínú rẹ̀ láti mọ ọ̀rọ̀ Ọlọ́run, nínú rẹ̀ láti mọ agbára Ọlọ́run, nínú rẹ̀ láti mọ nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe nínú ayé wa. Torí náà ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, o lè gbẹ́kẹ̀rẹ́ lé Ọlọ́run. Ṣùgbọ́n kó tó lè gbẹ́kẹ̀lé Ọlọ́run, kó tó lè ṣe ọ yọrí sí rere, o ní láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. O ní láti gba Jésù Kristi sínú ayé rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Nígbà tó bá ṣe eléyìí tán, wàá wá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Nígbà náà ni wàá ṣẹ̀ṣẹ̀ tó wá wọ májẹ̀mú àlàáfíà. Májẹ̀mú àlàáfíà yìí ó wà nínú àwọn tí ó bá gbẹ́kẹ̀ wọn lé Olúwa. Ó ní èmi ó sọ wípé Olúwa ìwọ ni ààbò mi àti agbára mi, Ọlọ́run mi tí mo gbẹ́kẹ̀lé. Ẹnikẹ́ni tó bá ti lè gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó wọnú májẹ̀mú àlàáfíà. Torí náà Olúwa náà àánú rẹ̀ yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. We are trying to let us know that if you must enter into this covenant of peace, you need to know God. Because the Bible says, as many as receive him, to them gave he power to become children of God. This thing is not meant for everybody. It's meant only for the children of God. So the moment you give your life to Christ, then you have entered into that covenant of being a child of God. You have entered into covenant of power, because he said, as many as give their life, as many as believes in him, to them gave he power. So there is a covenant of power, and that covenant of power, the sacrifice you need to enter into that covenant is accepting him as your Lord and personal Savior. Then number 2, when you have accepted him as your Lord and personal Savior, what next is you need to know his word. You need to know his word, because it is in his word you know him. It is in his word you know what he can do. It is in his word you know how great he is. It is in his word you know all those things that he has said that he will do. And the Bible says, faith cometh by hearing, and the hearing of the word of God. It is your faith in the Lord that take you into the covenant of peace with the Lord. And if you do not know the word of God, you cannot be deep in faith. You cannot be deep in trusting in him. Therefore, I am saying, after giving your life to the Lord Jesus Christ as your Lord and personal Savior, you need to read his word. His word his word empowers you. His word strengthens you. His word opens your eyes. His word leads you to see the realities of life. Today, social media do not even allow us to read our Bible any longer. How great will it be if you can spend 30 minutes with God every day in reading of his word? How great will it be? How greater will it be if you can spend 1 hour with God on daily basis? You know how many hours you spend on social media. You can make that sacrifice. You can make that sacrifice of being with God. You know what it means. And we shall be talking about that. I want you to know that one of the greatest things you can do for God, you can do that God will take you into his covenant, is having time with him.
He's having time with you. We shall be talking about that very soon. And what happened? It takes you into covenant of peace. The Lord God Almighty will see us through in Jesus' name. You see, we are moving ahead. Another covenant, another sacrifice that we need to make. Remember, the Lord says in the book of Psalm 50 verse 5, where it says, gather unto me, my saints. So those that have made a covenant with me by sacrifice. You see, you can make sacrifice, you can use sacrifice to enter into God's covenant. And that is what we've been talking about. We have just finished talking about your faith. Your faith, if you have faith in God, if you're able to trust in God, if you're able to believe in what God says, you know is a covenant of peace. Another covenant that is powerful. Another covenant that is powerful, that calls for the attention of God, that make God to look at you, that make God to take care of you, that make God to consider you. We have seen it in Proverbs chapter 3 verse 6. And what does he say? He said, in all your ways acknowledge him, and he shall direct your path. In all your ways acknowledge God. In everything you want to do, put God first. If you want to eat, ask him, Baba, I want to eat, bless the food. If you want to bath, Baba, I want to bath, bless my water. If you want to sleep, Baba, I want to sleep, bless my sleep. When you wake up in the morning, let God be the first person you will greet, not your phone. Let prayer be the number one. Baba, thank you for waking me up. Oh, if you are traveling, Baba, I commit my journey to your hand. Even when you want to wear your dress, why don't you wear it and acknowledge God? Baba, I'm wearing this dress today in your name. Don't let me wear it and fall into trouble. You see, God wants to be your friend. He wants to always talk with you. He wants to be by you. And that is why it says, in all your ways acknowledge him, and he will make straight your path. And do you know one thing? Those people that refuse to acknowledge God, do you know they are getting the dividend? In the book of Romans chapter 1 verse 28, the Bible says, and since they fail to acknowledge God, God gave them up for reprobate mind to do those things that are not convenient. You see, when you fail to acknowledge God, God will give them up for base man and improper conduct. Why do we see many improper conduct today? It's because youths, they fail to acknowledge God. They don't see God as somebody that they need to be talking to. They don't see God as their friends. They don't see God as their father. They can't see God as somebody who cares for them. And that is why the enemy is destroying many of them today. If you acknowledge God, the Bible says the Lord will make straight your path. If you acknowledge God, you are asking him, Baba, be beside me. Baba, I want you beside me. That is one of the covenants you enter into when you acknowledge God. When you acknowledge God, you are saying, Baba, you see, I want you beside me. It's a covenant of God's presence. Covenant of God's presence. When you want to enter into the presence of God, if you want God to be beside you always, if you want God to see you as his child, as touch not my prophet, and do my prophet no harm. You see, touch not my anointed and do my prophet no harm. You see, you have to acknowledge this God. You have to acknowledge him. But you see, today we don't have time to acknowledge God. Many youths today, they prefer to sing, to put the earpiece and listen to worldly songs, different kind of music, and for a whole day, they don't even remember to talk to God. For a whole day, there is no connection between them and God. And you know, when that happens, it means you fail to acknowledge God, and there is a cause. And the cause is that God will give you up to base mind and improper conduct. And that is why you see improper conduct multiplying today. When we were younger than this, you see, all this evil were not on ground. In those days, when you say you love somebody, you love him. Today, when you say you love somebody, it's a lie. You can imagine someone who paid
who paid for the flight ticket for somebody from Port Harcourt to come to Lagos in the name of love, only to get there and discover that they wanted to use her for ritual. It is God that rescued her. You see, you can see what is happening. Somebody has come to greet you and you are, hey, my visitor is coming, only to discover that she come with a poison in a syringe and try to dilute it with your drink so that you will die, and he can now enter your house and carry everything that you have labored for. These are improper conduct. And why? Is because people do not acknowledge God. If people acknowledge God, they will behave well. If people acknowledge God, they will serve God. If people acknowledge God, they will do proper things. If people acknowledge God, they will walk with God, and God will direct their ways. And how do we acknowledge God? You know, we acknowledge God by talking to Him. We acknowledge God by telling Him everything about us. We acknowledge God. You know, the other one says, in all your ways, trust in the Lord with all that help us through His word. But when you want to acknowledge God, you acknowledge God by talking to Him. Father, I'm going out. Father, I want you to go with me. Father, I want to eat. Father, I want you to bless my food. Father, I want to do this. Father, I want you to be with me. You know, when in everything you do, the Bible says acknowledge God. And when you acknowledge God, the Lord God Almighty will order your steps, will prosper your way, will lead you aright, will guide you, will protect you, will enable you to do whatever I want to do successfully. And nobody acknowledge God that continue to live in sin. That's one beautiful thing. When you acknowledge God, you don't continue to live in sin because you fear God. Show me somebody who acknowledge God. I show you somebody that fear God. And that is exactly what we are trying to say. Ohun èkejì tí a tó fẹ́ gbé yẹ̀wò lónìí, ó ní ẹsẹ̀ ìkẹfà nínú ìwé òwe orí kẹta. Ní ọ̀sẹ̀ tó kọjá la sọ nípa pé kí a fi gbogbo àyà wa ká fi gbẹ́kẹ̀lé Olúwa. Ní ẹsẹ̀ ìkẹfà, ó ní mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Ṣé mo fẹ́ kó yé wa lónìí pé ẹbọ ni o. Ẹbọ ńláńlá ni pé kéèyàn máa mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ̀. Báwo la ṣe mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà wa? Ọlọ́run fẹ́ ká pè òun sí gbogbo nǹkan tá a bá ń ṣe. Nígbà tó jí láàárọ̀, bàbá ẹ ṣé o, mo dúpẹ́ pé jí mi sí mọ́lẹ̀ alààyè. Nígbà tó fẹ́ jẹun, bàbá mo dúpẹ́ pé ẹ pèsè oúnjẹ fún mi o. Nígbà tó fẹ́ wẹ̀ papọ̀, bàbá mo dúpẹ́ pé ẹ pèsè omi fún mi, èmi fúnra mi ló lè lọ wẹ̀ fúnra mi. Nígbà tó fẹ́ rìnrìn àjò, bàbá ìrìn àjò yìí mo fi lé ọ lọ́wọ́ o, bàbá ràn mí lọ́wọ́. Ọlọ́run fẹ́ kí a máa bá òun sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà wa. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tí ó pe Ọlọ́run. Ó ní ké pè mí, ó lè mí ó sì dá ọ lóhùn. Ó lè mí ó fohùn láta lágbára hàn tí wọ́n kò sì mọ̀. Ṣùgbọ́n àráyè ké pe Ọlọ́run. Ẹlòmíì láti àárọ̀ dalẹ́, orin oríṣiríṣi ni ó máa gbọ́, ìrìn ọ̀rọ̀ oríṣiríṣi ni ó máa sọ, kò ní rántí bá Ọlọ́run dá gbólóhùn kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ ká bá òun sọ̀rọ̀. Ọlọ́run fẹ́ ká mọ̀ pé òun wà lọ́dọ̀ wa. Ó ní ké pè mí, ó lè mí ó sì dá ọ lóhùn. Ọlọ́run tó sọ pé kó ké pè òun ó dáhùn. Ó ní ẹ wá nísinsìnyí, ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Ó ní bí ẹsẹ̀ yín bá pọ́n bí òdòdó, ó ní yóò hù funfun bí ẹ̀gbọ̀n òwú. Ọ̀rọ̀ Ọlọ́run fi ń yé wa wípé Ọlọ́run ní inú dídùn sí wa. Ọlọ́run ní inú dídùn sí àwọn ènìyàn rẹ̀. Ọlọ́run dẹ̀ fẹ́, ó fẹ́ ká pè òun sí nǹkan tá a bá ń ṣe. Ṣùgbọ́n a rí pé ọ̀dọ́ lónìí àrántí Ọlọ́run mọ́. Ẹ tó bá rántí Ọlọ́run yóò bẹ̀rù Ọlọ́run. Ẹ tó bá rántí Ọlọ́run yóò ṣe rere. Ẹ tó bá rántí Ọlọ́run kò ní hùwà tí ò tọ́. Ẹ jẹ́ ká wá wò àwọn tí wọn wá rántí Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀ sí wọn. Nínú ìwé Róòmù orí kìíní ẹsẹ̀ 28, ó ní níwọ̀n ìgbà tí wọ́n ti kọ̀ láti ní èrò Ọlọ́run ní ìmọ̀ wọn, ó ní Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún ìyè rírà láti ṣe ohun tí kò tọ́. Ìwọ náà máa gbà pẹ̀lú mi lónìí wípé tẹ́ bá kíyèsí gbogbo ìwà àwọn ọ̀dọ́ lónìí, ìyè rírà ló pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àti ti ṣe nǹkan míì tán, ó dìgbà tí ó bá já bá wọn lójú kán tó mọ̀ pé nǹkan tí mo ṣe ò dára. Ó dìgbà tí wọ́n bá rí àtúbọ̀tán rẹ̀ kán tó mọ̀ pé kí ló jẹ́ kí n ṣe nǹkan báyìí. Nítorí pé wọ́n pe Ọlọ́run sí ni, wọ́n náání Ọlọ́run, wọ́n ò bẹ̀rù Ọlọ́run, wọ́n ò rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ kán bá rìn. Wọ́n ní níwọ̀n ìgbà tán ti kọ̀ láti ní èrò Ọlọ́run ní ìmọ̀ wọn. Ọmọ mi ò tiẹ̀ fẹ́ gbọ́n kankan nípa Ọlọ́run. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn Bíbélì sọ pé Olúwa yóò fi wọ́n sílẹ̀ fún ìyè rírà. Wọ́n dẹ̀ nǹkan pé tí wọ́n bá dẹ̀ ṣe nǹkan tí ò tọ́ ni. Ẹ̀yin ẹ wá wo nǹkan tí wọ́n ṣe lónìí. Ẹ wá wo gbogbo nǹkan tí wọ́n ṣe lónìí. Ìjẹkújẹ tán jẹ lónìí.
ìrìnkúrìn tán rìn lónìí, àwọn ọmọ tán tí ò ti délé ayé tán ti bẹ̀rẹ̀ sí ń lọ ní babaláwo, tán ń wá agbára, tán fẹ́ lówó òjijì, tán fẹ́ dẹni láwọn fẹ́ gun mọ́tò lábọ̀kẹ̀nẹ̀ ní ṣe ti rí pé àwọn ìwà tí ò tọ́ nìkan wọ̀nyí, àwọn ìwà tí ò tọ́ ó ní gbogbo nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run yóò bá Ọlọ́run rìn, yóò dúró de Ọlọ́run, nítorí pé olóòótọ́ ni Ọlọ́run. Ó dẹ̀ ní àwọn tó bá dúró de Olúwa, ó ní a ó sọ agbára wọn dọ̀tun. Ó jẹ́ kó yé wa wípé wọ́n ṣe bí akin, wọ́n dẹ̀ gbé ohun ńlá ṣe. Those that trust in the Lord shall be strong and they shall do exploit. Ṣùgbọ́n a rí i pé lónìí àdúró de Olúwa rárá, a fẹ́ mọ Ọlọ́run nínú ọ̀rọ̀ wa rárá. Kọ́nà kó mọ̀ ṣe tẹ̀ káàná ká máa ṣe tiwa ní, ṣùgbọ́n bọ́ọ̀lù ṣe ṣètò ẹ̀kọ́ nìyẹn. Ẹ bá kíyèsí ní ọjọ́ kìíní àná, nígbà tí àwọn bàbá wa àti màmá wa Éfà àti Ádámù tán wà nínú ọgbà, a rí pé Ọlọ́run máa ń tọ̀ wọ́n wá ní ìtura ọjọ́ láti bá wọn sọ̀rọ̀, láti múnú wọn dùn. Àwọn náà sì bẹ́lẹ́dà sọ̀rọ̀, Ọlẹ́dà sì ń fẹ́ ká bá wọn sọ̀rọ̀ títí dòní. Ẹlẹ́dàá fẹ́ ká bá wọn sọ̀rọ̀. Ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run fẹ́ kó sọ̀rọ̀ sóhun, Ọlọ́run fẹ́ kó sọ̀rọ̀ ọ̀nà rẹ fóhun, Ọlọ́run fẹ́ kó pèun sí àwọn ọ̀rọ̀ rẹ, Ọlọ́run fẹ́ kó pèun sí àwọn nǹkan tó dáwọ́lé, Ọlọ́run fẹ́ kó pèun sí ibi tó fẹ́ lọ, Ọlọ́run fẹ́ kó pèun sí nǹkan tó ń rò lọ́kàn, Ọlọ́run fẹ́ kó képe òun. A rí i pé àìképe Ọlọ́run yìí òun ló jẹ́ kí a wà nínú ìyè ríra lónìí, tá a ṣe bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan tí kò tọ́. Mo ń sọ fún wa, ta ló fẹ́ bá Ọlọ́run rìn? Ẹnikẹ́ni tí ó bá ti lè mọ Ọlọ́run ní ọ̀nà rẹ̀, ẹnikẹ́ni tó bá ti lè pe Ọlọ́run sí ọ̀nà rẹ̀, ó kú oríire, nítorí pé bàbá yóò dúró tì, bàbá yóò wà pẹ̀lú rẹ̀. Ó ní ojú Olúwa ló ń lọ sí, wọ́n ń lọ sẹ́yìn láti fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí alágbára ní gbogbo ayé lórí àwọn tí ó fi ọkàn ní àwọn tó farabalẹ̀ wá. Torí náà, nǹkan tí mo fẹ́ kó yí ọ lónìí, wọ́n tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ni pé Ọlọ́run fẹ́ kó mọ òun ní gbogbo ọ̀nà rẹ. Ọlọ́run fẹ́ kó ké pe òun ní gbogbo nǹkan tó bá ń ṣe. Ọlọ́run fẹ́ kó pe òun tó bá jí, ó fẹ́ kó pe òun tó bá ń jẹun, ó fẹ́ kó pe òun tó bá ń rìnrìn àjò, ó fẹ́ kó pe òun nígbà tínú rẹ ò bá dùn, ó fẹ́ kó pe òun nígbà tínú rẹ bá dùn. Ọlọ́run ó fẹ́ ní inú dídùn sí gbogbo nǹkan tó bá ń ṣe. Ẹni tí ò bá sì pe Ọlọ́run sínú àwọn nǹkan tó bá ń ṣe, àánú ẹni náà ṣe mí o, nítorí pé èṣù yóò gba ìṣàkóso ayé irú ẹni bẹ́ẹ̀. Mo sì mọ̀ pé ọ̀dọ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ó fẹ́ ṣoríire, ọ̀dọ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ó fẹ́ k'Ọlọ́run wà pẹ̀lú rẹ. Májẹ̀mú ńláńlá ni, májẹ̀mú ńlá ni pé ẹni tí ó bá rántí ké pe Ọlọ́run, májẹ̀mú nẹ̀, torí pé Ọlọ́run yóò dúró tì í, Ọlọ́run yóò sọ̀nà rẹ̀ ní rere, Ọlọ́run yóò bùkún fún, Ọlọ́run yóò ṣètò ayé rẹ̀, á dẹ̀ rí pé yóò gbélé ayé ṣe rere. Nítorí pé Olúwa, Bíbélì jẹ́ kó yé wa pé májẹ̀mú Olúwa ó ló wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀, àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù. Olúwa mọ̀ fàṣírí ayé rẹ̀ hàn. Olúwa tí ìṣòro kan bá ń bọ̀, má jẹ́ kó yà ọ́ lẹ́nu wípé Olúwa ó ti fi hàn torí pé ó ń bọ́ Ọlọ́run rìn. Ṣùgbọ́n ẹni tí ó bọ́ Ọlọ́run rìn, ẹni tí ó ké pe Ọlọ́run, ẹni tí ò náání Ọlọ́run, báwo ni Ọlọ́run ṣe fẹ́ bá ru ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀? Torí náà, ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo kí ọ kú oríire pé májẹ̀mú kan wà, pé ẹbọ kan wà tó lè dá, ẹbọ kan wà tó lè ṣe, eré tó máa gbé ẹ wọnú májẹ̀mú dídúró nínú Olúwa, yóò gbé ọ wọ májẹ̀mú bíbá Ọlọ́run rìn, yóò gbé ọwọ́ májẹ̀mú kí Ọlọ́run kó yí ọ ká, yóò gbé ọwọ́ májẹ̀mú àti wà ní inú Olúwa ní gbogbo ìgbà. Ṣùgbọ́n kí ni nǹkan yìí o? Òun náà ní pé kíké pe Ọlọ́run, kíké pe Ọlọ́run. Ọlọ́run fúnra ẹ̀ sọ, ó ní ké pè mí, ó lèmi ó sì dá ọ lóhùn, èmi ó sì fohùn ńlá àti alágbára hàn tí ìwọ kò mọ̀. Torí náà, ìwọ ọ̀dọ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, tó lè ké pe Ọlọ́run, gbọ́dọ̀ mọ Ọlọ́run o. Ẹni tí ò mọ Ọlọ́run lè ké pe Ọlọ́run. Ta ni ó mọ Ọlọ́run? Ó ní ẹni tí ó jẹ́ ọmọ Ọlọ́run. Ta ló jẹ́ ọmọ Ọlọ́run? Bẹ́ẹ̀ni jẹ́ kó yé wa pé iye àwọn tó gbà á, àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Iye àwọn tó gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, àwọn ló ń di ọmọ Ọlọ́run o, àwọn náà fún lágbára láti di ọmọ Ọlọ́run. Báwo la ṣe ń gba Jésù Kristi sínú ayé wa gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa? Ó ní wípé a gbọ́dọ̀ máa ra wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run fẹ́ràn wa, ṣùgbọ́n ó kórìíra ẹ̀ṣẹ̀ tó wà ní ayé wa.
Ọlọ́run ò sì lè bá ẹ̀ṣẹ̀ gbé tó náà láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Ó ní bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ìwé ìkíní Jòhánù orí kìíní ẹsẹ̀ 9. Ó ní bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ní olóòótọ́ àti olódodo ni òun láti dáríjì wa àti láti wẹ̀ wá nù kúrò ní gbogbo àìṣòdodo wa. Bákan náà ni ó tún sọ fún wa nínú ìwé òwe orí 22 ẹsẹ̀ 13. Ó ní ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. Ó ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ tó bá kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Mo mọ̀ pé òun wẹ́ àánú. Mo mọ̀ pé ó fẹ́ kí Ọlọ́run ṣàánú fún ọ ní ayé rẹ̀. Mo mọ̀ pé ó fẹ́ kí Ọlọ́run kó kà ọ̀kan ọ̀kan nínú àwọn tó rí àánú gbà. Bí ó bá rí bẹ́ẹ̀, mọ́ bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Bí ó bá rí bẹ́ẹ̀, sátọ̀ Ọlọ́run lọ. Nígbà tó bá sì ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún tán, ní bàbá mo ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀ fún ọ. Mo ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀ fún ọ bàbá. Wọnú ọkàn mi wá látòní lọ. Wá mọ gbénú ọkàn mi. Olúwa nínú àánú rẹ̀ yóò ràn wá lọ́wọ́. Moral upbringing with sound intellectual attainment, also providing opportunity for physically challenged children because we believe there is ability in disability. So, don't keep them at home. Bring them to Ojuoluwatomore Nursery and Primary School, located at Eastern Reservoir Street, Tanke, Ilorin, Kwara State. For more inquiries, call the number 0803 5859 293. Ojuoluwatomore Nursery and Primary School. Learn, achieve, and